then nígbà tí Celestial wà ní gbogbo 36 states of the nation kí ló dé tó fi ń kó 25 million lọ sí Ogun State ìyẹn ni mo fi sọ fún ẹ lọ́jọ́ pé this is foul what foul nǹkan máa jáde lẹ́yìn ọ̀rọ̀ yìí then àwọn agùnmọ́nìyè tó dúró lẹ́gbẹ̀ẹ́ gọ́vùnà àti kọmíṣánná yẹn mo ní wọ́n dàbí nǹkan tó fi ro túwó ó wà nù fídíò wà ń bẹ́ẹ̀. Yes sir, yes sir. lọ́kọ̀ tiẹ̀ mo ló ṣì máa lẹ́yìn nígbà tí àwọn alákùdání dání èèyàn wọ́n tún gbé tọ́ṣọ̀ tí ò lẹ́ experience lọ sí K2. That was a shocking one to a lot of people. wá ń bẹ̀ kí làwọn pípọ̀ wọ̀nyí wá ń bẹ̀ níbo ni bàbá wọn forúkọ wọn sí pé wọn gbọ́dọ̀ jọlùṣọ́ àgùntàn tí bàbá wọn bá jọlùṣọ́ àgùntàn tí àwọn ò lè ṣe mínísítà ṣé wọn ò tún lè jẹ ẹnjìníà ṣé wọn ò lè ṣe construction man ṣé wọn ò tún lè máa tẹni tó ṣe importer and exporter ṣé wọn ò lè ṣe clearing and forwarding iṣẹ́ owó wo ló wà nù ṣẹlẹ̀ bìbí náà owó wo ló wà nù ṣẹlẹ̀ 1 John 2 from verse 16. nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé ìfẹ́kùfẹ́ ara àti ìfẹ́kùfẹ́ ojú àti ìríra àyà kì í ṣe ti bàbá bí kò ṣe ti ayé sì ń kọjá lọ àti ìfẹ́kùfẹ́ rẹ̀ ṣùgbọ́n ẹni tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. ẹ̀yin ọmọ mi ìgbà ìkẹyìn ni èyí bí ẹ̀yin sì ti gbọ́ pé aṣòdì sí Kristi ń bọ̀ wá àní nísinsìnyí aṣòdì sí Kristi púpọ̀ ń bẹ nípa èyí ni àwa sì mọ̀ pé ìgbà ìkẹyìn ni èyí wọ́n ti ọ̀dọ̀ wa jáde ṣùgbọ́n wọn kì í ṣe ti ara wa. hallelujah wọ́n tọ̀dọ̀ wa jáde wọ́n ti ara pásítọ̀ jáde ṣùgbọ́n òṣèlú gbogbo iṣẹ́ bàbá wọn ni wọ́n á bàjẹ́ mo là ń ṣe 78th anniversary nínú ò sínú ẹ̀mí for 1 minute ẹ sà nígbà tó bá dé tó bá kù 10 minutes to 3 kí ló yẹ ká ṣe ó ń sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ ni nígbà tó ti kù 2:30 ló yẹ ká ti káwọn mórí ká ti máa gbàdúrà bí ìjọ ṣe máa tóbi ká gbà wọ 3 o'clock lọ wo fídíò yẹn nínú sọ̀rọ̀ títí di 4 o'clock kò sínú ẹ̀mí kò sáyè ìgbéraga ti pọ̀ jù mo fẹ́ wá jẹ tèmi ṣé bí inú ilé kan ló wà láti gbà tó ṣọ̀fà ti wà ṣé èèyàn fẹ́ sùn yàrá méjì ni lẹ́kí ló ṣe ń wá ṣé tá a bá déjọba ọ̀run ṣé wọ́n máa béèrè àwọn tó ṣe pásọ̀ ṣẹlẹ̀ wọn ò lè béèrè dẹ́nìkan wọn yóò tẹ̀ jẹ́ kó ṣiṣẹ́. ní Calvary. Yes, I was coming there. nígbà tí ìrọ́jú kú ogun ọ̀run láyé já tó kú ṣé ẹ rántí pé bàbá yẹn is a hard working person. Yes, sir. àbúrò ẹ̀gbọ́n ẹ̀ ló kọ́ church sí cement ní tá a bá ń lọ síbi airport yẹn wọ́n jọ bẹ̀rẹ̀ láti bẹ̀ lẹ́gbàá tí bàbá yẹn wá bọ́ọ̀sì fún ara ẹ̀ àríṣẹ́ tó ṣe. Bàbá Tinubu. bẹ́ẹ̀ Tinubu àríṣẹ́ tó ṣe. Agége parish one. Agége parish one. So nígbà tá a rí gbogbo ẹ̀ nígbà tí Ọ̀ṣọ́fà tí màá yẹn máa kú Ebenezer Ọ̀ṣọ́fà òun ló kọ́ wá sign condolence register ojú wọn ti wà ń bẹ̀ tipẹ́ gbogbo àwọn ìjọ ńlá ńlá tí Yorùbá ṣe ni gbogbo wọn fẹ́ wà ń bẹ̀ tó wo evangelist òkè
tó kú bí ẹdìyẹ lọ́jọ́ yẹn ó lọ sí Amẹ́ríkà ó lọ káàkiri iṣẹ́ owó ẹ̀ ń tẹ̀lé lẹ́yìn àdéhìn wọn àṣẹyìnbọ̀ nígbà tá a máa fi ríra ní Mẹ̀kọ àtàríra ní Ìbàdàn ẹnìkan ó ń ṣe òkú ìyá ẹ̀ orúkọ ẹ̀ ní Michael Fádèyí nígbà táwọn fi gba hòtẹ́ẹ̀lì fún gbogbo wa nígbà táwọn fi débẹ̀ mọ́ wọlé dẹ́wọ́n ní yàrá tó wà mẹ́ yàrá òkè ni sínú ìfàjẹ́ ní sòkè ọ̀gá nìyẹn mo wá àwa débi tá a ti fẹ́ jẹun wọ́n gbé oúnjẹ àwọn ministers jọ sójú kan mo wá sọ fún pé oúnjẹ alẹ́ mi ò ń jẹ torí ọjọ́ yẹn náà ṣe invite wa débẹ̀ dẹ́ka wá bẹ̀rẹ̀ sí wa tú àmúrè lẹ̀ tá a bẹ̀rẹ̀ sí jẹ oúnjẹ òkú eléyìí alẹ́ mo ní kó jẹ́ kí n mu mo wá mu omi nígbà tí evangelist òkè máa fi dé àwọn mẹ́rin ló débi bọ́kìtì gàdí ẹ̀ dẹ́ mo wá sọ fún lórí tébù mi gbà bàbá o hallelujah wòlé Marcus ó wá síbi ni mo ní mo wà olókùnrin mẹ́ta mo lẹ́sà ẹni tó gba bodyguard ni ó lọ́ mọ̀ pé tó bá ti rí o lè rí kó má sọ mo ní ṣé sẹ̀lẹ̀ ti tún ní ká máa gba bodyguard kí ni Psalm 127 sọ láti verse 3 lẹ́yìn tí àwa jẹ yẹn tán àwa jòkó àṣírí ẹ̀ṣẹ̀ wá tú ní ọjọ́ tí a bá ṣe fẹ́ wá máa lọ síbi olókùn yẹn àti kúrò ní church ibi tó fẹ́ lọ sìnkú yẹn sí kẹ̀dẹ́ ibi tó ń sin àwọn olówó sí ní Ìbàdàn ni so àti wà nú mọ́tò bí a ṣe wà nú mọ́tò àti wá ṣìnà wọ́n ní alàgbà òkè oníṣà ẹ̀yin ni wòlíì ẹ wo tó bá rí cross yẹ ṣe ló gbé cross yẹ lórí okó báyìí ló sinmi lé torí ó gbórí gan wọ́n ní ẹ sọ bí tí torí erin ò lè máa fọ́ kọ́mọ ẹ máa fọ́ ẹ sọ bí tọ́nà wà kò rí fúkù gbogbo àwọn wòlíì tó wà nú mọ́tò wọn rí fúkù mo ṣe wá sọ fún pé ọ̀nà lélẹ̀ ibẹ̀ làwa gbà lọ àwa pàdé àwọn olókù wọ́n ní ta ló fọ̀nà hàn wá àwọn ní wòlíì Marcus ni àwọn ló ń jẹ wọ́n dẹ̀ pọ̀ jù níbi pátì yẹn àwọn ló jẹun tó fà yàrá dẹ́lá ìta wá kúrò ń bẹ̀ tó máa lọ bá pẹ́ sà pé ẹ máa lo oògùn yín o ẹ máa lo oògùn yín gan but ṣé ẹ lè jẹ́ kí n sọ kankan fún yín wọ́n ti gbé pósí yín wá o ìdókúdó àti gbogbo ẹ ti parí ẹ lọ ń sìn April ẹ ń lọ so wá lọ sọ fún àwọn tó wà mí pé òun ńlá kàtí bá Marcus ni o olórí burúkú èèyàn burúkú láti ní Marcus ò ní kúre o tó bá gbé tọ́sí ẹnu kò ní gbé mi mo ní àbí kò yẹ torí iṣẹ́ tó ní kí n jẹ́ fún ni mo jẹ́ fún dẹ́n gbogbo ọkọ̀ dọ̀tá mi lẹ́sẹ̀kẹsẹ̀ èmi náà ń dá lọ́n tèmi àwa wọ́n lọ bí a ti ṣe rìn síwájú díẹ̀ àbọ̀ṣoṣù April nígbà tó di April ọ̀gá kanlẹ̀ ó kú mo ṣẹ̀ wá sọ fún ọ pé what else ìjà dógún ogun ti tán olùgbàlà jago àwọn olórí burúkú èèyàn kí wọ́n máa gbọ́ ọ̀rọ̀ ikú wọ́n fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ ikú sétí àwa ta dúró bí kíkí bí gàrí ìfọ̀ yìí àdàbí ẹni tí yóò ṣe sọrúkọ adénúlé ayé pẹ̀lú omi ìdọ̀tí wọ́n fomi tó dáa wọ́n fi wẹ̀ wá tán à ń parí à ń ṣe gbogbo àgùrùgbọ̀n ẹlòmíì fi rùn mọ́lẹ̀ ó dàbí ìnàkí ó dàbí lágídò àárín kan fi jọra mọ́ agbésòkòtò síbẹ̀ bẹ́ẹ̀ dí á fi rùn mọ́lẹ̀ ẹni tí ò níṣẹ́ gbogbo ẹnu ẹ̀ bù tì bẹ́ẹ̀ ni wọ́n da míìkì tó bàjẹ́ sínú ògì ṣé ẹ̀rí kan tẹ̀mí ń sọ àádébẹ̀ ojú wa ló máa ṣe. Sir, talking about getting to that place, the debe, sir, you see what happened last year up to this year. So I want to just bring to your notice that, do you know last year there was fight between one of the respected voice, the chairman of the 70th committee, Prophet Shoyemi, Emmanuel Shoyemi, and one character that called himself maybe, I don't know his name, maybe evangelist or venerable or something, Pius Olaniwaju, who said he's the treasurer. And because Prophet Shoyemi was saying that please come and account for the dictates of the economy of the church,
Then before we knew it, this Pius has arrested Remi, used police to arrest some people from Lion Building, lock him up, put him in police station, took him to court, which is supposed not to be among the Celestia. But as we are talking now, a voice came out recently by one of the honorable son of the founder, that is our brother Benjamin Oshofa, aka Benji, in Calvary Parish, and he revealed that the 25 million, just like you predicted in February, that it was a politics, that 25 million to be paid to Ogun State government without paying the shepherd across the church. Most of the shepherds are even dying now. Some of them are sick, some of them are dead. You know, that it was a politics and it was a decision by this same Pius to upstage Pastor Mobi Oshofa and bring in one Baba J.D. Nunayon to become the shepherd. So, and there's another angle to it. We also have Calvary Parish where late Baba J.A. Akonde Ogunlaide built and ran for 33 years before he passed away in 2014. And they brought Ebenezer, according to information, took a lot of things away, told them to build waterbed for him, expensive windows that people cannot see him from outside. If when he was going, he took a lot of things away, almost taking the 2 generators away. Now, they said that there's been politics in that parish. And they mentioned the name of a lot of people, including one Shonekon and all that. Even name of our very good brother in the press, Ajala, came out. A lot of things. And the new shepherd now, one Adeyinka now, they now said the pastor was angry, threw him to Kaduna, and he was not happy to go to Kaduna because he wanted to do a second tenure. Sir, what is the problem with this choice parishes? And the other Pius too, they said that he has put all his members in the member of the pastor in council in a way that they could even take decision to unseat the pastor. I mean, is Celestia all about coup d'etats, money, position, affluence, influence, and all the rest? How do we take all this? Because this is a spiritual church, and that everything has to be done by the dictates of the Spirit. I don't know if they've been able to tell you about that voice of Benjamin and the Akaba of Calvary, and all the revelation in that voice, even the counter people that are abusing Benjamin and all the rest. So how do we take all this out of Celestial Church? How do we get into the real path that Papa S.B. Joshua put down for us by the Holy Spirit through the calling in Agonge in 1947? Planning to unseat the pastor. So possible, sir. They had meetings láti gbà tí kíni palliative yẹn tó ti ṣẹlẹ̀. One more ṣe kíni palliative yẹn so that àwọn èèyàn á lè aid the pastor. The pastor asked them to pay the shepherds first. And kan tó lọ sanwó fún government, ṣẹgbọ́n kan fún government lówó with 25 million. Okay. So what they did was they now went to pay the government without paying the shepherds. Their real agenda was to float Baba Nunayon as the pastor. I will not lie to you. Their real agenda was to float Baba Nunayon as the pastor, so they would now render Movino as a bad person. Pius was their ringleader. Pius was the one floating. Emo Pius now. Pius, the church Lady Lack. Yes, God bless you. On a ringleader one. And the agenda was to float. One of the events shaking it when Tosho, when Tosho declared as pastor. Their initial plan was that they didn't know Mobino was going to be there for 17 years. And the matter where Adeyinka as a pastor, you looked at the relationship was so tight that to the extent like Adeyinka was enjoying pastor's privilege for a very long time. Very well. You understand? So Emma lower far, then the pastor Mahali kon below second, you know. Ajala those issues Ajala even just came this week, and it's not even about Pius Mofiolon number 2. It's not even about Adeyinka. The reason
tí Àjàlá fi wá nínú wíìkì mo ń sọ fún yín lóòótọ́ because I know you are an elderly person was because gbogbo àwọn dọ́kúmẹ́ǹtì tí wọ́n fi try láti unseat the pastor nínú NPIC they inflated the NPIC to the extent that ń pé even ìgbà tó ń dá Pius dúró last year díẹ̀ ló kú wọ́n ti fẹ́ sack a pastor and because he has the majority in the NPIC. So he has the majority in the NPIC to the extent that we have to just tread softly. Gbogbo àwọn dọ́kúmẹ̀ntì yẹn bí ọmọ tó ṣẹlẹ̀ sí gbogbo wọn tọ́lọ́ ń dá àmọ̀ràn ọ̀run lájọ àti dọ́kúmẹ̀ntì yẹn wá wọ́n yẹn kọ́ ló fẹ́ fi gbé Adéyínká. The fact that he was among them òun Aládéṣeyẹ bàbá kékeré Ìbàdàn ní ẹni parọ́ fún mi ń dárúkọ yìí bàbá Agídìngbì náà. Bẹ́ẹ̀ni bóyá Agídìngbì ò sí lára wọn. You don't understand. They actually planned that thing. Ẹni tán lọ́rùn ṣe ti rẹ̀ ká ló lè kọjú jáde. Kò sẹ́ńpẹ́ lè kọjú jáde. Ẹ̀gbọ́n mi, they did not see that Mobi will be there up to now for a very long time. Yes. And they planned. Nǹkan tó dùn pásítọ̀ jù nínú gbogbo wọn ni pé Adéyínká was among. Àwọn gbọ́n pé nínú kéèsì wọn, he actually preferred Baba Banjo and Pius. Nígbà tí ó wà Àjàlá jọ ní issues tó gbé wá bá pastor ṣó wà fẹjọ́ sùn pastor ẹ̀ kò fẹjọ́ sùn pastor Pius làwọn méjì jọ kóra wọn lọ. lọlọba ní Adéyínká àti Àjàlá. ìjà ló dẹ́nsìn I am not joking ìjà ló dẹ́nsìn torí dòwe ẹ̀yin ò mọ anything nínú church yìí o he has never come to the pastor and come and report o I am not joking o he has never. For once. And do you know nínú gbogbo ṣé mo máa parọ́ fún yín ní Àkàbà àtìlẹ̀ adé yẹ náà. Hello. Mo fẹ́ràn búra mo dẹ̀ fi pé bàbá yín búra ní alẹ́ àná di 9:30 mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nǹkan tẹ̀ ń sọ fún mi. If I'm respecting you, I'm not respecting you as if I'm respecting the crown. You know that's how I understand. Anytime you see me, you tell me like I appreciate it. That's one of the reasons you have to call me. I'm coming. Let me tell you something. Let me tell you where I will tell you there's light in what you are saying. Yesterday night, I was in a bar, Sport 1. One gbọ́ pé ọ̀nà fẹ́ unseat pastor pé Babalúná fẹ́ flag. Gbọ́dọ̀ sì fẹ́ gbé wọn bàbá yẹn. Mo ní why would it be Adéyínká? Mo ní ọ̀rọ̀ tí mò ń gbọ́ ìgbọ́ ọ̀rọ̀ yìí lágbára gbé mi believe ẹni Àkàbà mo ní yẹn. Ó ní kan tó ń ṣẹlẹ̀ ní church yín bó ti wà sí pẹ́ o. Bó ti ń bu wá ibẹ̀ ṣe. But when you are calling me, when you call me this morning now, mo ti believe pé kọ́tọ́ ni ẹ sọ fún mi lánàá yóò tọ́ ni. Ẹ jẹ́ máa fún yín jí sílọ ẹ̀gbọ́n mi, ẹ máa gbọ́. Dunayo, tẹ́ bá wo aṣọ tí Dunayo wọ̀ lọ síbi aṣọ pásọ̀ ló wọ̀ lọ síbi kí ẹ lọ́wọ́ aṣọ ẹ̀ dáadáa. Aṣọ pásọ̀ ló wọ̀. You don't understand. He has been ambitious for a very long time. So what they need is Pius now of course sí pastor nínú pé ó wá jẹ́ fọ́n fi àwọn tiẹ̀ sí all these bigger parishes. You don't understand. They have been planning for a very long time. But because Pastor loves Adéyínká, he brought him to Calvary, want to create Kingston at Calvary. Yes. Thinking he was doing him good. Not knowing because of the Ondo agenda. Pius is Ondo, Adéyínká is Ondo. One of the reasons Pius gave to Shepherd Prado. So only Prado, so Pius goes only Prado, yeah. And I go, give me a deep go. Ó deep gan ọtẹ gbogbo yóò mọ ní ṣọ́ọ̀ṣì tó mọ̀kàn yẹn rẹ̀ pé wọ́n fẹ́ use yín the thing is so deep that ṣe Prado yẹn tó ẹsẹ̀ gbà Adéyínká kí Pius ló fún it was so deep to the sense pé wọ́n á rí ọ̀nà lọ́mọ wọ́n á rí pé kí ni NPI sense to fẹ́ expire you understand wọ́n á rí pé nípa tí gbogbo palliatives ẹ̀ do you know gbogbo owó tí church sọ church yín ẹ bèèrè lọ́wọ́ olùṣọ́ yín pé ní gbogbo lockdown yẹn gbogbo tán ní kókó ó lọ parọ́ pé pastor ní kí káwọn di owó mú kò fi owó kankan jíṣẹ́ fún pastor. Àkáǹtì ẹ̀ ni wọ́n sanwó sí their proofs. Why? Adéyínká when he had problems in the bar àtọ̀rọ̀ rape or no rape I stood for him. Bẹ́ẹ̀ni. I was one of the people we are very very close to. Nàìjọ́ tí mo fẹ́ travel ó máa kọ̀ọ̀la nínú COVID yìí tí wọ́n á evacuate àwọn US citizen. I was there. I came to the church lálẹ́ àìjọ sọ̀rọ̀.
You understand? No crisis pastor so nígbà tó ní crisis nígbà yẹn we stood by him. Wà tó wá di eléyìí ó ní àná pé pastor ní kékeré káwọn di owó mú. He did not remit anything. All through the COVID. Anything. Pé pastor sọ pé Akaba, I will not lie to you. Ask him account no kówó sí. Account ni wọ́n sanwó sí. He has done a lot of things. And immediately favor ló gbé láti bẹ̀. He is not supposed to be a venerable. It was because of the pastor's love for him. They elevated him to one of the Gojela or Funa Stamp Venerable as if he been like that. People are not looking to be venerable. But their real intention was to impeach pastor, unseat pastor. All those big churches, Pius has inflated the whole church to the extent like on the meeting or before the meeting. You know how my brother Tosha was powerful when he was the PA? Yes. Pius is 3 times powerful. And Tosha now. 3 times powerful. Yes. Until let's say like 2 months ago, not even the problem, but I will not lie to you. Because what I say, but their plan was, we do like the body letter on the internet. Only table pions in the kingdom were asked to join you, count about more. Or before the pastor the man solo. I want to buy him or preach well, or praise him, go that be look at and let people know what's going on. Me, normally I don't discuss a lot with people, but because you are a brother, that's why I'm discussing it. The politics in Sele is so deep that a lot of people do not know. But the normal the pastor has every right. Only pay your law under 1 year, but your shepherd has spent more than 1 year. Yes, only 2 years. Only yes, I know. Almost in that me going back me, and my pastor man going under 3 months. It's not a joke. That is between the pastor and the step. But when you are getting involved and you are trying to unseat any parochia, to what it demolition, as you man pong bang to cleansing pay or to cleansing pollution to ban detail there. The pastor. He's a nice person to me. Like, you don't understand, I love him. But he has made a lot of mistakes. Why is it that line in Bubu on the color below GSS? Why? Because we look to pastor. You don't understand, like, Hallelujah. Hallelujah. Again, the fact that grandpa. Bàbá padà sọ wípé òun ò gbójú sókè wò gá òun rí pé ọmọ tó bá ti gbójú sókè wò mú kí àwọn áńgẹ́lì tó ní àsìkò yẹn kó gbàṣẹ́ yẹn ṣe kó tójú bàbá yìí fi fọ́ láti lóyún bọ̀ wá sí Nàìjíríà nìyẹn. So if this bàbá mo bí iná tó ń ṣe gbogbo tó ń ṣe tí mo wá dẹ̀ rí àmì àti iṣẹ́ ìyanu ẹ̀yin kan wá tó ń dìtẹ̀ ó kù wọn kù màlẹ́kà tó ní wákàtí yìí because ọ̀rọ̀ yẹn le gan church wa lánàá tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn le gidi gan ni. Àlórí ló mú Àjàlá orí mi ló mú because gbogbo wọn lọ́jọ́ plan mo mọ̀ tí mo sọ. Ó dà bẹ́ẹ̀ understand yẹn mo pé ẹ̀gbọ́n ṣe bá Àjàlá yẹn ṣe wàá bẹ̀bẹ̀ ní last week ni mo fi ọlọ́run bùrọ̀ mi ilẹ̀ bá rọ̀. Gbogbo wọn it was their PRO. It was the plant they were together 5 and 6. You know, ó dàgbé understand pé tí kìíní tó ẹ̀mọ yẹn rẹ̀ ni. Like thinking about that, ìmọ̀ àwọn ọ̀tá ẹ̀rú, ó dàbí ọ̀rọ̀ Mordecai àti gbogbo àwọn kìnìyàn ni. Bẹ́ẹ̀ni. Gbogbo wọn they were planning. Àjàlá is a true man. They were having meetings together before with Ajay. All of them together. Let them face each other. This one is different. You don't understand. Ó kọ́ dàbí pé kí màá ti ń kájọ máa ṣe ọmọ kan náà àbí kájọ máa káṣíwò àjọ tí ó dàbí ẹ̀ mọ̀ àárín ara wa ọlọ́jọ́ mọ̀ ọlọ́jọ́ ṣe ọkọ̀ tó fún àwọn àgbà orí mi. Sherry, the thing is, they were all one carcass before. All of them. They were planning, they have the facts, they have all the records. They have everything planned already. But nǹkan tó wá bọ́ àṣírí tó tú wọn ká is this COVID. Yes. Nígbà mi tọ́nà bá ń ṣe nǹkan ẹ̀bílípébí ló ń ṣe. COVID inú ò jẹ́ kán lè ráyè ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. Mi ò ní parọ́ fún yín, COVID yìí ló jẹ́ kí wọ́n ṣe ní ò jẹ́ kán ráyè ṣe nǹkan tó fẹ́ ṣe.
one okay. Kill our patient. To the same, what over try like about 284 million of the pastors fine. 284 million. Pastor wants someone say all these things I'm not supposed to give it out. Pastor wants someone pay or family to one account. You can just be coming every time and be telling me to be signing money and be signing money and be signing money. I want to know. They come out in that account for the past 3 months now. What's in that account? What is your face? She understands. So one person pastor and for 3 months they did not pay pastor's salary because they do not see him as a pastor anymore. When she was only last month, I'm not lying to you. They bend it like no or flu or come on send it anymore. A lot of things has been going on. And in last week in the past, to one better to and already documents don't look better but that's not the reason why they are moving your shepherd. Or to actually wanted to even before now we are fixing the constitution. They are working on it, they are working on a lot of things right now. But I saw the movie as a lot of people did not know what is going on in Sele. Then I knew about online to share live, because man because I'm calling what they came on the solicitor. Look at that Buhari. Buhari mama she think we at the mama lagoon. Tiare onimo. She ain't gonna so. But I to sumo Buhari. One more effort man anya. Over in be on Jibo town cabas with the Japo Shele. That is what we are suffering in Nigeria. Yeah, Abaki Altokuya, that is one of the reasons they killed him. It's not a joke. That's one of the reasons they're killing all these top politicians that we don't know. It's not only COVID. So the same thing, Luciole, Banjo too has his own issues. Banjo is their forerunner. Banjo they're pious, Adeyinka, Ayodele, Aladise, no, so you're in problem in number one church, and to go best in by you, show in number one is showing a church in. I go back again, from day one, he has the intention of becoming your shepherd. Number one. From day one, thought it be Emma so you came after me. From day one, that in Cassibe, look to be a fellow, but I hear Kilolesa, New Week, Stefano to a sense, some pastor who can wants to stand shepherd name cover. He believes Ogunwuyaede wants him to be the shepherd of that parish. It is not a joke. He has an ambition of being the shepherd of the church. My Galettans will not allow some of this. I'll not say, my Galettans and Maribu will stop. He has the ambition of being the shepherd of Calvary Parish. That is not one of the reasons to the extent like Kwande Kalai and go back and will be a separation. You the Panfunya Taba. Oduman be any shepherd he wants them to dance to his throne, and it's because he is pious born. He was the one to far Adeneka pious law. She understand like they are in the same cause. They don't go to for Papa here. They can't get all the best songs church done. I don't go live for you. You don't know, I will know you that I is any shepherd. She understand. I want to go for right here. Me, I would not do any girl in my own church. I would not, and the pastor is using that against him. She understand. But the fact that you plan to unseat the pastor, position to get pastor for the information book like a fact there. That is why you see they are doing that mass transfer. Now, those people for the gear and just had the cover. Most of them cannot begin because of the law of the pastor on the phone. Because tó bá ti flag tó bá ti di camp sí ọ̀dọ̀ Nunaya gbogbo church tó wà lọ́ndà ẹ̀ náà ó ti di camp nìyẹn. Yes. So ọmọ á ní much vote gbogbo tó gbọ́n kíkí máa wọn lọ tó bá ti lè di camp sọ̀dọ̀ Nunaya. Nǹkan tí mo sọ yìí nǹkan tí mo gbọ́ láàánú ni mo sọ yìí
100% of them, at least 70 or 80% would come to Nunaya, so pastor will be empty. Yeah. Yes. That's why you are seeing the change of government. And a lot of people don't even know what is going on. That is why we destabilize them. No, a normal day we could have said Adenika should be there for another 2 years, after 4 years. At least the business was there for how many years now? Almost like 4 years now. 4 years, but okay. You could have stayed another 2 years, but it's very, very dangerous. And the reason I call it is because I don't want you to feel like they won't try to intimidate or won't impose. No. Delay is dangerous, and that is why. Involved now. This is not a setup. This is not the essay. They planned it. You know, like all these things, like should they call? Now let's the parents will be fun. The parents will be cool. He entered the system so heavily to the extent that he now became a mafia in Sele. And we started fighting. We got in Baja like 2 years ago. The man said, I didn't know what to tell him. I said, now. She won't lose the chairman waiting me. We're close. What's the matter? Until when I saw until when I now saw that I want to do MPIC, pastor around time and so pastor trusted him. Pastor wanted to trust in you. Or this MPIC. Or colleagues to our majority loading there. Dear Luku, only pass vote of no confidence. Yes, pastor. Vote of no confidence. They nearly did that. We just have to tread softly. But I pretend on experience by because they want to see to want to share anything they plant, want to see to want to share anything on during that COVID. Oh, minute or is it only share? Along the time one. What do you go on in the bathroom? What do you go? What do you let them know? How they might say that. I think what they want to do. I think I look to me in the war. I know we look at the color tested. That is betrayal. Is that he turns back? Now could not develop the pastor. It is very, very bad. He has done a lot of damage. He has done a lot of damage. You don't understand. He's a young shepherd. Which should be you know, the young shepherd, you see, you will see they enjoy. You see, like, you don't understand. I'm saying, pastor, they see people, you see people from pastor like you. You don't understand. Yes. Me and them, they always talk, man, they like you for the church. Me, I see young, I say, youth go like youth as shepherd. You need to allow one thing, but you do anything with that, you go come, you come, anything you come, they will share me, and they will love you. Then they give, they will love you. Exactly. You be giver. I like the way you operate, but you made a lot of mistakes. Let him, go back discipline here. You don't understand. No. What you did is wrong. But Moriki never went anymore. Now call this bros. As a matter, they're actually embarrassing the church. Yeah, embarrassing the church. But let us calm down. I don't even need to call him because I know once he's sorrow found. So he will now feel like he's Ajala. No, Bango Ajala. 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 And come on, Becky, more Motikai, as Amani. Come on, more on Joe. Why you shall we see your cut the plan? They call what I'm on. Because let's only show you Ajala. They need the 5 and 6 before. Yes, they were 5 and 6. They had been understanding back on all of that way. She be there. She be back all of that way. Buying the color was in a family. Me and Momo. Tony Ajala kwa yo. Kile de fa tori àwọn ìpín tó tin ṣe. Ó ti serve so wa Ajala lọ́wọ́ ni. Ó kò dàbí pé nse kin lomo ọjọ́ mi kan. Ki a ma ní kó lọ ma gbọ́mọ fún mi. Kó ma gbọ́mọ wá. The respect he will have we limited. Is not going to be that much. Yeah. Ọmọ kan wà ní church mi. Then ko mo ko fún an example. Ó close mọ́ mi. Ọmọ kan olùṣà, I want to be up here. Lẹ́ẹ̀kan wá mo kàn ní mo lọ sí kókó tẹ̀lé mi.
Malosiko, you might in Shefaji Mijete Naipo. I won't lie to you. For real. But every effort of me going to chat the Shefaji Min live in the Yara, that's what I do now. Man, fellow Mujedi. More below. But what we did was I'm going to go back more song. She understand. I'm going to Mujedi or wherever I'm there. But now I realized when I got back, I was in Benjibaba, like Muga. She understand, was like, okay, see finish, what you want there. Exactly. So instantly I just withdraw. She understands saying, okay, we'll withdraw it. Because we know how people were, what you see, control you can see. I don't want you over elevate, but what you see, you have showed him the love too much. Yeah. So you know what, but see by phone like or no. I Lucio, yeah, after my English, Lucio, more, why you, like, you know, Kulilu, anything more. So I'm a low English, I'm a Mama Passion, Yoruba, but one be that. This is if you feel more okay over see finish man concert. So that is between, let Ayala and your whatever, let them fix whatever they want to say, but that's not the reason. Whatever they are doing is not my own business, it's not anybody's business. Both of them. It is not everybody's business. But the truth is, he never got a new with a car. But the fact that he was among them, we have proofs, we have everything, we have recordings. You don't understand. They are voting down justice, not to be case. But something. Only should do it as a few people. Now they are rewriting the constitution. All right, God bless you, sir. All right, thank you very much. All right, take care. Bye. The topic that we need to have studied today is some costly mistake. Some costly mistakes, sir. Costly mistake. Costly mistakes. Yes. Sheto Lagbara, sir. Yes. All these costly mistakes, if one should strike in your home, it's just like when somebody have a good home, then got married to a wife, then the woman now gave birth to 4 ladies, 4 girls. Then the woman now is a trader. Peradventure, the husband was working in the bank. So he now traveled to Dubai to go and buy stuff. Then in that night, the landlord of the house was just walking around. Then he now saw the maid naked, sleeping naked, face up. So you don't need to push the woman or do anything. So then the landlord now lie on the maids. That is Sabaluri, yes. And then try to do 1 or 2 hours. Then the lady was saying, daddy, mommy, mama, daddy, mommy, mama. When it's shut up, mommy, ole mo. But in if lady, but mommy, shut up. So that the Bojenka Kiri, Baye Dunia. Then it's about the Madame Batin travel. Mama was in bed, the Lord of me long. So my word, about your island. So the year, then to buy the fetch freedom to ban law. Mara mọ́tò fún ẹgbẹ́ kan ló máa gbé lọ not knowing pé eléyìí tó ń sọ yẹn ṣe pẹ́ ó ní tó bá ń lọ lòun máa ra mọ́tò fún kò mọ̀ pé alẹ́ ọjọ́ yẹn lọmọ yẹn ti ní mọ́tò nígbà tó máa di parí oṣù ọmọ yẹn lòun rí píríọ̀dù òun ó wá lọ bá kò ráyè rí ọ̀gá mọ́ ojú ọ̀gá lé ó wá lọ bá madam gbàdé travel the last one ìkọ́kọ́ ṣẹlẹ̀ ní ibi ọmọ ṣe máa sọ fún yé kí ló dé nu ojú ẹ ìkan tó ṣẹlẹ̀ ní kò sọ mẹ́jọ lọ́gá mi tó ti igi kan bọ̀ mí nídìí ó tún yọ jáde igi ó mú dání ni ó ní ó ti igi kọ́ ní mi ò fẹ́ sọ torí mi ò fẹ́ disrespect ọ̀gá òkú ẹ̀ ni. Yes, sir. At the David Anlo. At the last was done, sir. Then at the end of the day, after 9 months, that is the book of Genesis 15 and 16. Only jẹ́ irú èmi ló máa lọ láì lọ́mọ. Then only kó wọlé lọ́mọ ọmọ ọ̀dọ̀. Then ọmọ ọ̀dọ̀ wa lóyún sí oní kò ní gbélé òun. Nígbà tó ọmọ ọ̀dọ̀ máa bímọ ní 16. Ó sọ wípé ó ní bí ihò yìí kò lè gbé jòkó tó gbé kú. Ó ní gout. Ṣùgbọ́n ní oníjàgídíjà kan ọmọ ni yóò ṣe kí ni yóò ṣe
ṣé nígbà tó ọmọ ọ̀dọ́ máa bímọ ó bí ìbejì nígbà tó máa bí ìbejì ó bọ́kùnrin méjì dẹ́ni ìyáálélé tó wà ń lé tẹ́lẹ̀ ó bóbìnrin mẹ́rin so nígbà tí gbogbo àwọn èèyàn wá ń gbọ́ ẹ mà kú oríire ó náwó dànù lórí ọmọ ọ̀dọ́ yìí ọlọ́run ló ràn ẹ́ lọ́wọ́ àwọn ọmọ bàbá méjì double everything na double ṣé ẹ mọ̀ pé ogun ṣẹ̀bẹ̀rẹ̀ ni kí ló ṣẹ̀bẹ̀rẹ̀ yìí ogun ó ju ti a bá Women Riot 1929 lady yẹn wá sọ fún ẹnìyẹn pé kó má wọrí òun á lọ gbalé fún mọ́jẹ́ kúrò lọ́sítítù ó kàn lọ gbalé fún níkẹjà ni ó ní bìkọ́sí inú madam ò ní dùn so bó ṣe padà wá ọ̀gá kọ̀ bẹ̀rẹ̀ sí sunkún kí ló dé dọ́gà fi sunkún ọ̀gá sunkún ni ó lọ́mọ yẹn kú lọ́mọ yẹn ti kú bí wẹ́ẹ̀dì mi bá ṣe bàjẹ́ nìyẹn ìyá tó yàn ọlọ́run ló kẹ́ ẹ orí ẹ̀ ọ̀kí orí ẹni tá a lè ṣẹ́ ẹ̀ so ṣé ẹ mọ̀ pé ẹni tó yọ̀bọ bí obìnrin irú nìkan náà ní bó ṣe rò pé wọ́n gbọ́n yẹn oògùn hàn so bó ṣe kó fọ́tò mi tó ti lọ sìnkú wọn yẹn tó ṣe gbogbo ẹ̀ ó kàn kó fún orí mi ló mú kò ní wá kẹrù ẹ̀mí yìí mọ́ so máa yẹn wá ti bí iṣẹ́ ya ọ̀dọ́ lénìyàn máa yàdọ́ ẹ̀ so ìgbà tó wá yá wọ́n á fẹ́ kó àwọn ọmọ yẹn kán kó wọn lọ sílùú òyìnbó wọ́n tún kó wọn jìnnà sílé so bó ṣe di wọ́n ṣe ń plan yẹn lọ́wọ́ ní embassy kan pé woman yẹn lé pé do you know your husband has married a second wife because it's about changing the document here are you aware of this? obìnrin wa ní no it's our housemate and then no it's not housemate your husband is here with his twins obìnrin ṣe dákú nìyẹn bó ṣe lọ sọ̀rọ̀ ti ẹ̀ nìyẹn then ẹ̀yà wọn ni kò ní dídì pé kí wọ́n tún rẹ̀ǹtì lé síta mọ́ kóbìnrin yẹn kúkú máa kí ọmọ ọ̀dọ́ máa kó bọ̀ ńlé lẹ́yìn ọdún 14 so ó wá take ipò madam ó náà ṣe sọ pé ó lè jẹ́ junior madam there is junior minister senior minister but the woman now become junior minister junior madam so nígbà tó wáyà máàní yìí ò mọ̀ pé ọmọ ọ̀dọ̀ yìí ló máa jèrè gbogbo nǹkan tó wáyé wá ṣe in the course of running the errand of the wedding of the burial of the wife he involved in an accident again and die ṣé báwọn ìbejì ló wá nílé ìsìn àwọn ọmọ ìyálédà ìyẹn lọ̀rọ̀ àwọn ọmọ bíi iná Pius nọ́nẹ́yàn máforíkan tó ti kú John máforíkan àti gbogbo àwọn ikùn tó kùn sísẹ́lẹ̀ orin kan wà tí Awólọ́wọ̀ kọ nígbà tó fẹ́ campaign ní Ìbàdàn ní 1983 ó ní àwọn afúnra wọn ló máa fúnra wọn lóògùn jẹ fún ara wọn náà máa ṣe àwọn lóògùn jẹ ṣé wọ́n ti lé ẹ má mà bá wọn jà o fún ara wọn náà máa fúnra wọn lóògùn jẹ hallelujah nǹkan tó kàn ń retí ń sìn bí Nàìjíríà ṣe fẹ́ pín bẹ́ẹ̀ náà làwa náà máa pín káwọn ègún máa lọ kú tọ́nu wọn ká set up Nigeria Celestial Church ká lè rórí ẹ̀ àwa ti believe wọ́n ti tàn wá pẹ́ bọ́dà ní bọ́dà àgbà bẹ́ẹ̀ so committee or no committee ẹ wo set up ṣẹlẹ̀ tí orí nínú yẹn bá pé tí ò ń ṣe wèrè tí ò mad nǹkan tó fẹ́ jọba lé lórí Marcus ralẹ̀ ó kówó ẹ̀ lọ́kẹ́tù bóyá ó jówó ralẹ̀ bóyá owó ìyàwó ẹ̀ pẹ̀lú bóyá àwọn èèyàn ló dáwó yìí jọ ẹ̀ mọ̀ kankan bẹ́ẹ̀ Celeste àti NEPA ìyá kan ló bí wọn ọmọ NEPA ọmọ àwọn NEPA Ìkẹjà electric ìyá kan ló bí àwọn méjèèjì ní Celeste tó wà ń tàn sí ni o ìyá kan ló bí àwọn méjèèjì ìwọ ló máa la street yẹ ìwọ ló máa ra òpó náà ìwọ ló máa ṣe wáyà ìwọ ló máa mówó transformer lọ NEPA wá gbowó
wọ́n gba owó current service. ẹ̀ tó lò tó bá tún wáyà wọ́n tún láyà tó bá ti pè wọ́n wọlé tán wọ́n tún jáná wọ́n jáná lẹ́yìn tó bá tún jáná tán wọ́n tún káwáyà lọ ẹ̀ẹ́dẹ̀ wọlé kẹgbẹ́ ìbọn jáde àbí kẹ tàṣẹ fún wọn ìyẹn ló ṣẹlẹ̀ nílùú mi lọ́jọ́ kan bàbá kan kì í ṣe mi ò ní dárúkọ ìlú mi bọ̀ tó wà òkè ṣẹ́ rí ẹ lè gbọ́ létà bàbá yẹn débẹ̀ NEPA lọ já iná lẹ́yìn tí NEPA lọ já náà yẹn tán bàbá yẹn wá ní kó wo last bill òun ti sàn ó lẹ́yìn mú wá sọ́dọ̀ ọlọ́run ti mú wá ìkejì ẹ̀ ló wá gbà á ó wá dẹ̀ ní òkè mi ò ní nǹkan báyìí sọ o nínú nǹkan táwọn bàbá òun fi lẹ̀ fóun òun á dẹ̀ máa lo nǹkan díẹ̀díẹ̀ ọ̀sẹ̀ kan ló máa lò lórí òpó náà yẹn o ibẹ̀ ló máa ti jẹ́ tó máa ti máa wẹ̀ lórí ẹ̀ tí máa rọ́ lọ́hùn ẹ̀ dẹ́ni kò gbé pílò kó máa fi òpó náà yẹn kó fi ṣe pílò ń bẹ́ o bó ṣe gan mọ́bẹ̀rẹ̀ yẹn o àwọn rò pé iná nìkan ló mú yàn gan ìyẹn ló dàbí ọ̀rọ̀ àwọn Boko Haram àti àwọn aráàlú Buhari ń sìn tí wọ́n ń ṣe làwùlàwù náà ń ṣe ẹ̀yin ni bọ́ǹbù Yorùbá ẹ̀yin àgíríkì àtẹ̀yìn tàbáràtàdìyà ló ta gíríkì tí wọ́n bá ti ṣe gbogbo ẹ̀ tó ń ti parí ẹ̀ tó ń ti yọ jáde látọjú ara tó ń ti mú sí títì mọ́tò tó bá tẹ̀ fọ́ àfilàwù àwọn kẹrẹ wọn ṣe lọ sí Libya wọn náà kó àwọn ṣèbéètì àlà ṣèṣèríkì àlà ẹ̀dùn dẹran òun náà máa dàbí ẹran ni gbogbo àwọn tó ń sọ̀rọ̀ wọ̀nyí tó náà wà ní mínísítà tó jẹ́ Haúsá tó jẹ́ Fúlàní ṣebí first girlfriend wọn màálù ni màálù náà kọ́ bá sùn pèrè lọ́wọ́ nígbà tó kó wọn akọ́rẹ́ màálù náà kọ́ bá sùn lórí àwọn president wa tó wà lórí oyè ṣé àríkàn tẹ̀mí sọ kì í jẹ́ kan tó bèrè nìyẹn. The fact is awuyewuye tó wà ń ta yìí Ọ̀ṣọ́fà Ẹ̀bàdàn ló kọ́ bẹ̀rẹ̀ kú nísẹ̀lẹ̀ ó bẹ̀rẹ̀ láti bí parokia tólùṣọ́ àgùntàn bá fẹ́ gbé àwọn ìjọ mọ́ra táyé ẹ̀ ò bá yọ á dispense parokia á ní kàràkàrà ń gun parokia yẹn ó ń gun wá játijàti nítorí pé kò jẹ́ kó olùṣọ́ àgùntàn jalè olùṣọ́ àgùntàn tó wá lọ sí Kétu náà tó bá dà á lọ gbàgbé wá ní táìmù yẹn á ní parokia committee dissolve ibi tí kò ti bẹ̀rẹ̀ nìyẹn ẹ jọ ṣé parokia wà nù àwọn ọmọ yìí Jésù. There's nothing like that, sir. ṣé parokia wà nínú àwọn tó bá Judas ṣe meeting. No, sir. ó rò nínú ara ẹ̀ ni tó bá ti gbé ayé lé ọmọ ọ̀dọ̀ lọ́wọ́ ó dàbí ẹni tó tí ìgùn wá kí nílé ìgùn paraku tó wá kí ẹ tó wá gbé wáìnì tó bu wáìnì fún bó ṣe bu wáìnì fún ìgùn yẹn náà the wine is very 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 good the wine is very okay then ìgùn yẹn kàn ní can you give me another tumbler another tumbler ó fẹ́ mu red wine kàn fún un ní another tumbler hallelujah. Supposed to be tumbler, sir. orí automatically omi ló yẹ kó bù fún ìwọ ló kọjá ìyẹn ọjọ́ wo ló jẹ́rú ayé yẹn rí tó ń sọ tumbler hallelujah. Hallelujah, sir. gbogbo àwọn tí bàbá bàdá Ọ̀ṣọ́fà kó wá wọ̀nyí wọn ò dágbére ńlé nínú wọn wá bá fọṣọ nínú wọn wá bá wọn ṣe tẹ́dí bíi àbí nǹkan tí ò lọ ọ̀rọ̀ tẹ́lọ̀ ló ní máforí kan bá débi tó ti ra gbogbo ilé Ìbàdàn máforí kan náà dà ń sìn so kú tí wọ́n plan yẹn ó yẹ kí wọ́n ti mọ̀ pé ayé Núnáyàn ti bàjẹ́ níbi tá a ti ń ṣe 70 years anniversary bàbá Ọ̀ṣọ́fà wá àwọn áńgẹ́lì tó wọlé pọ̀ even share tí wọ́n gbà kò kárí mo gba 20 dozen of share àwọn olùṣọ́ àgùntàn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi wá ní ẹ̀sà ta ló fẹ́ sanwó mo ní kó má wọ̀ọ́rì wọn ò mọ̀ mí kí wọ́n lọ kó wá wọ́n tò sínú hall èmi fúnra mi náà ẹni jọ pé àwọn ìgùn yìí náà ṣe wọ́n try and error ní ìgùn àti Fúlàní fẹ́ súnmọ́ra ó dàbí Haúsá tó lóun fẹ́ fa wàhálà lọ́rẹ̀ ẹ jọ sá níbo ló fẹ́ gbà sá lọ Haúsá tó fẹ́ fa wàhálà lọ́rẹ̀
Gbàsá ìgbọ́kọ̀dà escape. Possible ó lọ́wọ́ mi. A máa léwọ́ mi ní. Oh, it's a mistake of his life. Mistake of his life. Sorry, sir. Hausa wo ló fẹ́ jà lẹ́kọ̀ọ́ tó fẹ́ gbógun ṣe sá lọ. Búlẹ̀tì mélòó ló kó dání? Èèyàn mélòó ló fẹ́ pa? So lẹ́yìn tí yẹn lọ tán, wọ́n ní wọ́n sọ tí Ìbàdàn ti ṣe tiẹ̀. Àjọṣe náà ló máa ṣe tiẹ̀. Àjọṣe ò dẹ̀ mọ̀ pé ohun tó máa pa ni inú ara wa ló wà. Oní diabetes ó ń sábọ̀ lẹ́kọ̀ọ́. Oògùn high blood pressure ẹ̀kọ́ ló. Diabetes ẹ̀kọ́ ló. Oògùn oyè ló fẹ́ jẹ. Kò tí ì joyè tán. Ó ní gbogbo àwọn Soils parish pátápátá ó ló ń gbé àwọn ègùn síbẹ̀. Nítorí pé tó bá délé wọn wéètò ìlú wọn tó wọ́ọ̀sì ju tìjẹ̀bú lọ. Hallelujah. Hallelujah. Padà wọ́n wẹ̀ kó wọ́n bẹ̀ sí fàyàwọ́ náà náà báwọn èèyàn wá léèsì wá tẹ́lẹ̀ o. Àwọn tó wá lólùṣọ́ àgùntàn wọ̀nyí tó wá máa wa mọ́tò wá máa wa kíní wá gbogbo ẹ̀ wá. Wọ́n máa jẹ ráìsì wọ́n máa mu picnic ńbẹ̀ níbi tí French kó wọn sí. Níwọ̀n ẹni ọ̀ṣọ́ adé ń sìn. Nígbà tí Ìbàdàn ti dàrú ìyẹn ló tún fún Àjọṣe láti dàrú. Ọjọ́ mélòó l'Àjọṣe lò? 7 days. Lẹ́yìn tí yẹn tún lọ Bánjọ àti target lábẹ́òkúta Ògúnrẹ̀mí àti gbogbo wọn tó kù wọn lọ mú ọmọ Ọ̀ṣọ́fà wá kí náà torí ẹ̀ lọ́mọ ọmọ Ọ̀ṣọ́fà wá wọ́n sì ò ti ríran àwọn rò pé tó bá ti fọwọ́ ìyàwó pé bí kéèyàn máa mú dàda jáde ó ti máa fọ́jú jáde rí ẹ̀yà tẹ̀ka so tó bá tẹ̀ka tán wọ́n á jẹ́ wá kọ owó sókè so gbà tó wá rí pé kò rí bẹ́ẹ̀ mọ̀ ń sìn wọ́n ní jẹ́ ká lè kúrò Núnẹ́yìn ó ti lọ sí Amẹ́ríkà ó ti kàbùkù ó ti lọ sí London ó ti kàbùkù dẹ́nu ọmọ tí Àjọṣe àmáforí kan náà tuntun tó sí lẹ́nu kó tó kú ọmọ ẹ̀ náà ló lọ́dọ̀ ìyàwó àfáà ní London lọ́sẹ̀ tó kọjá yìí lójú tó kọjá yìí ó gbé ìyàwó àfáà lọ sí London hòtẹ́ẹ̀lì ó lọ́dọ̀ ó jẹ̀ wá ń fóònù ọkọ ẹni tó dó pé kó jọ kó má bínú ṣe pé ìkúngọ̀ kó jẹ́ Yorùbá ló bá jẹ́ kó ń lẹ̀ pọ̀ kó ya fọ́tò wọn kí wọ́n gbé wọn ránṣẹ́ sí ìgùn kan lọ wò lọ́hùn ìgùn kan lẹ̀ mọ́ Yorùbá they bá pay so wọ́n sọ lọ́hùn ti yọ́ nìyẹn wọ́n lè dóyàn kéèyàn má rántí orúkọ wọn ìgùn wọ́n bàjẹ́ ju pẹ́pẹ́yẹ orí omi so lẹ́yìn tí yẹn lọ ó wá tún ṣe yẹn tán òun ló kọ́ wá sign ní condolence register ìyẹn Ebenezer then ìyẹn náà fi ní kó gbé òun wá síbẹ̀ wọ́n ti rí account wọ́n ti bá tẹ́jọ́rà sọ̀rọ̀ wọn ò dẹ̀ ń lọ síbi tí account ò ti ga àwọn ò fẹ́ ṣiṣẹ́ wọn náà wá jèrè iṣẹ́ bàbá wọn John 12 John 13 John 14 then John 16 only go into it and harvest and eat what you did not sow. Go into it and harvest and eat what you did not sow. Yes but wọn ò wá mọ̀ pé ìsàrọ̀ ọ̀rọ̀ ó ṣe kí ni ó lẹ́gbẹ̀ẹ́ ìwà tó ń hù yín sí lọ́wọ́lọ́wọ́ ìwà ọmọ Élì ni o tí àwọn ìgò yìí hù ìwà ọmọ Élì. Come back to that ọ̀rọ̀ Celestia gbogbo ilé wọ̀nyí ń sìn wọn ò ní rẹ́kọ̀dù wa o we are not computer based wọn ò mẹ́ni tó ṣe dáadáa o wọn ò mọ olùṣọ́ àgùntàn tán ní o wọn ò mọ ẹni tó fẹsẹ̀ nínú ẹ o wọn ò mẹ́ni tó wọ mọ́tò wọn ò mọ anything they are not anything wọ́n já àmọ́ pé àwọn kan wọ sùtánà even amúrọ̀bá ti ń wọ̀ lẹ́yìn ikú Bàdà amúrọ̀bá ti ń wọ̀ lẹ́yìn ikú Àjọṣe amúrọ̀bá ti ń wọ̀ ní táìmù mọ́ bí yìí náà tọ́ọ̀gì ọlọ́pàá wọ́n ti ń ra sùn wọ́n ti ní kọ́lọ́pàá bọ́ yúnífọ̀mù lẹ̀ kó lè sin afọ́jú wá sí Èkó kó wọ yúnífọ̀mù kó fìbọn sáà nínú sùtánà ẹ jọ̀ọ́ kí làwọn ọmọ wọ̀nyí mọ̀ ó ní kí lọ́mọdé mọ̀ when you look at the book of 1 Timothy 4 from verse 10 1 Timothy 5 1 to 10 1 Timothy 6 all then when you look at 1 Corinthians 13 from 6 7 8 9 then 1 Timothy 1 verse 4 to 10 then 1 John 3 verse 7 8 9 I didn't be these people are with us they will not be able to be ganging up. Then nígbà tí Celestia wà ní gbogbo 36 state of the nation kí ló dé tó fi ń kó 25 million lọ sí Ogun State ìyẹn ni mo fi sọ fún ẹ lọ́jọ́ pé this is foul what foul nǹkan máa jáde lẹ́yìn ọ̀rọ̀ yìí
bẹ́ẹ̀ni àwọn agùnmọ́nìyè tó dúró lẹ́gbẹ̀ẹ́ gọ́vùnà àti kọmíṣánná yẹn mo ní wọ́n dàbí nǹkan tó fi ń ro túwó. ó wà nù fídíò wà ń bẹ́ẹ̀. Yes sir, yes sir. lọ́kọ̀ tiẹ̀ mo ló sì máa lẹ́yìn. nígbà tí àwọn alákùdání dání èèyàn wọ́n tún gbé tọ́ṣọ̀ tí ò lẹ́ experience lọ sí K2. That was a shocking one to a lot of people. wá ń bẹ̀ kí làwọn pípọ̀ wọ̀nyí wá ń bẹ̀ níbo ni bàbá wọn forúkọ wọn sí pé wọ́n gbọ́dọ̀ jọ olùṣọ́ àgùntàn tí bàbá wọn bá jọ olùṣọ́ àgùntàn tí àwọn ò lè ṣe mínísítà ṣé wọn ò tún lè jẹ ẹnjìníà ṣé wọn ò lè ṣe construction man ṣé wọn ò tún lè bá tẹni tó ṣe importer and exporter ṣé wọn ò lè ṣe clearing and forwarding iṣẹ́ owó wo ló wà nù sẹ̀lẹ̀ bìmí náà owó wo ló wà nù sẹ̀lẹ̀ kò sówó kankan bẹ́ẹ̀. Say offering tithes owó kò sówó kankan bẹ́ẹ̀. owó ìmẹ̀kọ sir not. ẹ jọ ẹ fi mẹ̀kọ́ lẹ kí ìmẹ̀kọ́ máa ṣeré tó bá dáa fún mi lọ́la mo lè dá ìmẹ̀kọ́ mi lẹ̀ lọ́rẹ̀ mo lè dá ìmẹ̀kọ́ mi lẹ̀ ní kíni lọ́rẹ̀ kí ni màá fi dá ìmẹ̀kọ́ lẹ̀ lọ́rẹ̀ yìí sí a lè kó àwọn haúsá 3,000 wá síbẹ̀ ká máa ṣe dairy product ká máa ṣe earring ẹrùn màlúù ká máa ta màlúù fún sẹ̀lẹ̀ gbogbo business tó yẹ ká nǹkan tó yẹ ká bójú tó láìpẹ́ pátápátá kò lè dènà àyà síbẹ̀ nǹkan tí ò lè mú wa lẹ́mìí gígùn yìí là ń bá káàkiri nǹkan tí ò ṣe kíni tí ò lè mú wa lẹ́mìí gígùn là ń ṣe kíni là ń bá káàkiri when you go back to the book of 1 John. Can somebody read? Yeah, 1 John 2. Then, ma'am? 1 John 2 from verse 16. nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé ìfẹ́kùfẹ́ ara àti ìfẹ́kùfẹ́ ojú àti ìríra àyà kì í ṣe ti bàbá bí kò ṣe ti ayé sì ń kọjá lọ àti ìfẹ́kùfẹ́ rẹ̀ ṣùgbọ́n ẹni tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. ẹ̀yin ọmọ mi ìgbà ìkẹyìn ni èyí bí ẹ̀yin sì ti gbọ́ pé aṣòdì sí Kristi ń bọ̀ wá àní nísinsìnyí aṣòdì sí Kristi púpọ̀ ń bẹ nípa èyí ni àwa sì mọ̀ pé ìgbà ìkẹyìn ni èyí wọ́n ti ọ̀dọ̀ wa jáde ṣùgbọ́n wọn kì í ṣe ti ara wa. hallelujah wọ́n tọ̀dọ̀ wa jáde wọ́n ti ara pásítọ̀ jáde ṣùgbọ́n òṣèlú gbogbo iṣẹ́ bàbá wọn ni wọ́n á bàjẹ́ táìmù tí mo bí iná bá bàbá tó kò mọ̀ pé mo bí iná ló fún wúmà ẹ̀ lóyún tó bí tọ̀ṣọ̀ wọ́n lọ mọ́ra wọn lọ́wọ́ nígbà tó tún yá lóun fẹ́ ṣe pásítọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sọ fún àwọn kan pé tọ̀ṣọ̀ ọba lọ́la náà wọ́n bá kọ́ àfẹ́ sí ìdúgànràn àbí kan kọ sí race course ọba lọ́la ìkọ́tìsì ẹ̀ lọ́mọdé ọba lọ́la ẹni tó ń ya fọ́tò kó tó gbé sórí YouTube tó ń ya fọ́tò tó ń fi ránṣẹ́ sáwọn obìnrin tó ń be friend tó ti kágbèrè wà áárín wa ìyàwó mélòó ló ti fẹ́ lélẹ́yìí tó dáyé yìí ọmọ tó ń tojú wa bí ó wá fi rún lẹ̀ bí ẹni tí òróró gérun ṣé ẹ rí nǹkan tẹ̀mí ń sọ kó sígbà tí ẹni tó máa mú wa òkè lé wa o ẹ jẹ́ ká bẹ̀rù bàbá alápàdúgbẹ́ o ó lè gbé wọn sí sóko dídò tó ọdún 5 kó má mọ̀ mi tó ń lọ ọba tó múyàn ríran lẹ́yìn tí ò tún ríran lọ́la ẹ ṣe bẹ̀rù ẹ bẹ̀rù ó lè sọ ọmọ ẹdí ọ̀tá ẹ ẹ̀rọ tí Absaloni àti Dáfídì ẹ̀rọ tí Ahísófè àti Absaloni then right on. wọn ìbá kì í ṣe ti ara wa nítorí wọn ìbá ṣe ti ara wa wọn ìbá bá wa dúró ṣùgbọ́n wọ́n jáde kí a lè fi wọ́n hàn pé gbogbo wọn kì í ṣe ara wa ṣùgbọ́n ẹ̀yin ni ìfòróróyàn láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ wá ẹ̀yin sì mọ ohun gbogbo èmi kò kọ̀wé sí yín nítorí pé ẹ̀yin kò mọ òtítọ́ ṣùgbọ́n nítorí tí ẹ̀yin mọ̀ ọ́ àti pé kò sí èké nínú òtítọ́ ta ni èké bí kò ṣe ẹni tí ó bá ṣe pé Jésù kì í ṣe nítorí pé ta ni èké bí kò ṣe ẹni tó bá sọ pé Jésù kì í ṣe Kristi eléyìí ni aṣòdì sí Kristi ẹni tó bá ṣe bàbá àti ọmọ ẹnikẹ́ni tó bá ṣe ọmọ òun náà ni kò gba bàbá ṣùgbọ́n ẹni tó bá jẹ́wọ́ ọmọ ó gba bàbá pẹ̀lú ṣùgbọ́n ẹ̀yin kí èyí nì kí ó máa gbé inú yín
tí ẹ̀yin ti gbọ́ ní àtètèkọ́ṣe bí èyí tí ẹ̀yin ti gbọ́ ní àtètèkọ́ṣe bá ń gbé inú yín ẹ̀yin ó sì dúró pẹ̀lú nínú ọmọ àti nínú bàbá. Èyí sì ni ẹlẹ́rìí náà tí ó ti ṣe fún wa, àní ìyè àìnípẹ̀kun. Nǹkan wọ̀nyí ni mo kọ̀wé sí yín ní ti àwọn tí ń tàn yín jẹ, ṣùgbọ́n ìfòróróyàn tí ẹ̀yin ti gbà lọ́wọ́ rẹ̀ ó ń gbé inú yín. hallelujah. ìfì òmìnirọ́rọ̀ tí a ti gbà ó ń ṣe kí ni ó ń gbé inú wa kò tó nǹkan tá a fẹ́ torí ẹ̀ bínú kúrò mẹ́. ṣé ẹ rántí pé tí ìgò tí tó bá dé Guinness ibi tí wọ́n ti rọ stout tí wọ́n bá to ìgò yẹn sórí conveyor belt tí wọ́n bá ń fìlì ẹ̀ tí wọ́n fìlì ẹ̀ lọ tí rọ́bà yẹn bá rock mẹ́ta lè má gba ọtí mẹ́ta tí ò gba ọtí yẹn wọ́n á yọ kúrò wọ́n á tún padà lọ jù sínú omi kò lè bẹ́gbẹ́ mu. ẹ̀yin tó bá ti ń gbé gìgìrì sẹ ẹni ọmọ làkejì ẹ ọjọ́ ẹ̀ ò lè tọ́. kí la mú wá kí la fẹ́ mú lọ. dẹ́yìn ta ló jẹ ní gbèsè ta ló lọ lẹ́nu ìsìn tó bá torí ẹ̀ lu àbúrò ẹ̀ pa ò bá ìyàwó náwó báńkì ó lẹ́yìn tó yáwó ti lọ kí la fẹ́ ṣe sí wọ́n right off náà ni. dẹ́yìn gbogbo orúkọ wọn tó náà fẹ́ fi ilẹ̀ wọ̀nyí tọ́lọ́run ò bá kọ orúkọ ẹ̀ sínú jígí ṣé ojú orúkọ lè dúró lójú jígí parí ẹ̀. Èyí sì ni ẹlẹ́rìí náà tí ó ti ṣe fún wa, àní ìyè àìnípẹ̀kun. Nǹkan wọ̀nyí ni mo kọ̀wé sí yín ní ti àwọn tí ń tàn yín jẹ, ṣùgbọ́n ìfòróróyàn tí ẹ̀yin ti gbà lọ́wọ́ rẹ̀ ó ń gbé inú yín. Ẹ̀yin kò sì ní ìpè ẹnìkan kọ́ yín, ṣùgbọ́n ìfòróróyàn náà ń kọ́ yín ní ohun gbogbo tí ó jẹ́ òtítọ́ tí kì í ṣe sí èké, àní gẹ́gẹ́ bí a sì ti kọ́ yín ẹ máa gbé inú rẹ̀. Àti nísinsìnyí ẹ̀yin ọmọ mi ẹ máa gbé inú rẹ̀ pé nígbà tí òun bá farahàn kí a lè ní ìgboyà níwájú rẹ̀, kí ojú kó má sì tì wá níwájú rẹ̀ ní ìgbà wíwá rẹ̀. Bí ẹ̀yin bá mọ̀ pé olódodo ni òun, ẹ mọ̀ pé a bí olúkúlùkù ẹni tí í ṣe òdodo nípa rẹ̀. Hallelujah. Then Mark 9:38-41. Then John 6, verse 37 to the end. Then John 17, verse 6-14. Yeah. Mark 9, 36. Ó sì mú ọmọ kékeré kan ó fi sáàrin wọn nígbà tí ó sì gbé sí apá rẹ̀ ó wí fún un pé ẹnikẹ́ni tí ó bá gba ọ̀kan nínú irú àwọn ọmọ kékeré wọ̀nyí ní orúkọ mi ó gbà mí, ẹnikẹ́ni tí ó bá sì gbà mí kì í ṣe èmi ni ó gbà ṣùgbọ́n ó gba ẹni tí ó rán mi. Jòhánù sì dá lóhùn ó wí pé olùkọ́ni àwa rí ẹnìkan ó ń fi orúkọ rẹ̀ lé àwọn ẹ̀mí èṣù jáde òun kò sì tọ̀ wá lẹ́yìn, àwa sì dá lẹ́kun nítorí tí kò tọ̀ wá lẹ́yìn. Jésù wí pé ẹ má ṣe dá lẹ́kun mọ́ nítorí kò sí ẹnìkan tí yóò ṣe iṣẹ́ agbára ní orúkọ mi tí ó sì lè yára sọ ibi sí mi. Nítorí ẹni tí kò bá kọ ojú ìjà sí wa ó wà ní ìhà tiwa. Nítorí ẹnikẹ́ni tí ó bá fi àgò mi fún yín mu ní orúkọ mi nítorí tí ẹ̀yin jẹ́ ti Kristi, lóòótọ́ ni mo wí fún yín òun kì yóò pàdánù èrè rẹ̀ bí ó ti wù kí ó rí. Ẹnikẹ́ni tí ó bá sì mú kí ọ̀kan nínú àwọn kéékèèké wọ̀nyí tí ó gbà mí gbọ́ kọsẹ̀, ó sàn fún kí a sọ lé ọlọ ńlá mọ́ ní ọrùn kí a sì sọ sínú omi òkun. ìmọ̀ tó yẹ ká ṣe fún lọ́yọ́ nìyẹn ó yẹ ṣe ló yẹ ká clear table yẹn tó bá jẹ́ ọ̀rọ̀ military gbogbo wọn ló yẹ kó wà nínú kù ló yẹ kó kẹ̀yìn mú ti àgbá kan pa wọ́n. Àjàlá o ṣónẹ́kan o ọmọ ọ̀ṣọ́fà o núnẹ́yàn o mọ́lá à ń ṣe 70th anniversary núnẹ́yàn ò sínú ẹ̀mí for 1 minute. ẹ sà nígbà tó bá dé tó bá kù 10 minutes to 3 kí ló yẹ ká ṣe ó ń sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ ni nígbà tó ti kù 2:30 ló yẹ ká ti káwọn mórí ká ti máa gbàdúrà bí ìjọ ṣe máa tóbi ká gbà wọ 3 o'clock lọ wo fídíò yẹn
Dúnnáyọ̀ sọ̀rọ̀ títí di 4 o'clock kò sínú ẹ̀mí kò sáyè ìgbéraga ti pọ̀ jù mo fẹ́ wá jẹ tèmi ṣé bí inú ilé kan ló wà láti gbà tó ṣọ̀fà ti wà ṣé èèyàn fẹ́ sùn yàrá méjì ni lẹ́kí ló ṣẹ̀ ń wá ṣé tá a bá déjọba ọ̀run ṣé wọ́n máa béèrè àwọn tó ṣe pásọ̀ sẹ̀lẹ̀ wọn ò lè béèrè dẹ́nìkan wọn yóò tẹ̀ jẹ́ kó ṣiṣẹ́ ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ẹni tó ti ṣiṣẹ́ rere tẹ́lẹ̀ tó ṣe wọ́n fi báyìí rò parẹ́ ọjọ́ alẹ́ wọn dẹ̀ ti tó ń sìn ọjọ́ alẹ́ ló dé yìí o and when you look at the book of 2 Timothy 12 from verse 1 to 3 2 Timothy 3 1 to 4 then 1 Corinthians 13. ṣùgbọ́n èyí ni kí o mọ̀ pé ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ tí wọ́n á máa jẹ́ olùfẹ́ ti ara wọn nìkan olùfẹ́ owó àfọ́nu agbéraga they will be bragging and be puffing asọ̀rọ̀ búburú aṣàìgbọràn sí òbí aṣàìgbọràn bí ó sí òbí àti òfin aláìlọ́pẹ́ aláìmọ̀ aláìnífẹ̀ẹ́ aláìlèdáríjini abanijẹ́ aláìlèkóra wọn ní ìjánu òǹrorò aláìnífẹ̀ẹ́ ohun rere oníkúpani alágídí ọlọ́kàn gíga olùfẹ́ fàájì olùfẹ́ ọlọ́run lọ. kí ló ṣe Bios ọkàn ẹ̀ ga níbo ni Bios ti wá Bios ò yàtọ̀ sí Donald Trump sọ fídíò yẹn wà lórí tape nígbà tó ṣe young boy káàkiri ó ní tóun bá máa ṣe president America ó lọ easy ó ní ṣùgbọ́n òun ní join Democrat torí àwọn Republican ó ní wọn ò ráyè because they are company owners they are busy people they are enterprising people they are people who knows they are left from the right. Ó ní ọ̀dọ́ wọn lòun máa gbà tóun bá fẹ́ ṣe ó ní tóun bá dẹ̀ fẹ́ ṣe òun máa win and he predicted and he won. mo ń bèrè lọ́wọ́ àwọn èèyàn dọ̀là lamẹ́ríkà ń sìn pé kí wọ́n jáde wá kí wọ́n sọ nǹkan méje tí Donald Trump ṣe tí ò dá. 1 kò bá àwọn tó máa jí owó Amẹ́ríkà ṣọ̀rẹ́ mọ́ kò bá wọn ṣe meeting that's number 1. Then number 2 ó lóun máa build the wall ó bẹ̀rẹ̀ then kò fi àwọn olè tó lè jí owó sí àwọn tó máa fi sí then wọ́n fẹ́ lo press láti attack yẹ ó gbé bàtà dé wọn lẹ́nu then ta ló ní justice president ló ní justice so kí ló ṣe fún yín ó lóun gbọ́dọ̀ rí pé there is made in American product àbí. Yes. Only American belongs to the American people. Àwọn dúdú tó lọ bẹ̀ yín sìn wọ́n fẹ́ lọ máa ṣe riot káwọn Al-Qaeda lè wá wọlé ó láyé ò ní gbà àyè oníṣe kí ni àyè ò ní gbà yẹn ṣèbí ẹ̀rọ ti pọ́ pátápátá ọdún 8 ẹ kọ́wọ́ tì ẹ tì í lẹ́yìn irọ́ Biden ń bọ̀ Biden tó ń gbàgbéra sórí ìdúró bó bèrè lọ́wọ́ Biden pé níbo ló fi báírò ẹ̀ sí ní ìjẹta ó lè má rántí. Ẹ ṣe wá fẹ́ lọ wá èèyàn bíi Buhari kó wá lead the Democrat wọn náà tún mú lọ́ọ̀yà George kan wà lẹ́gbẹ̀ẹ́ George is brilliant wọn náà ṣe kéèsì ni. Kamala Harris. ó bá tiẹ̀ ṣe Kereyon Harris ṣe é rí what will be will surely be he is coming back again you will see gbogbo campaign wọn ló ti wrong àwọn funfun yẹn ò kúrò lẹ́yìn funfun. Ìwọ ló níyàwó ó ní ìyá òní kan wá parí ẹjọ́ kó wá sanwó díẹ̀ múṣu méjì wá kó wá mọ ìyá ìyàwó ẹ ó lọ́wọ́ tí ra yè ó bí kìíní ó bí kejì ó bí kẹta ó ṣe wá gbọ́ pé wàhálà àti kòrónà pa ìyá yẹn ó lọ pé Sunny Adé ṣé màmá yẹn jẹ́ ní owó yẹn. No sir. bàtà bá ń padà bọ̀ ṣe ló yẹ kí mọ́tò pa àná yẹn because ó ti jẹ́ kí màmá yẹn waste effort láyé. Ẹ sọ fún wọn dẹ́ẹ̀dẹ́ mìràwó dẹ́ẹ̀dẹ́ what. mìràwó. kò sí leadership lọ́wọ́ igun wọn they should forget it kò sí what leadership lọ́wọ́ wọn nítorí pé unless tí wọ́n bá bọ́ òrìṣà wọn sílẹ̀ ẹ̀mí òrìṣà mi gàràgàrà máforí kan apá ẹ́ máforí kan apá ẹ́ máforí kan apá ẹ́ ta ló tó wá ń pààyàn láti gbà tí máforí kan ti lọ sí. Nobody sir. Ó pa Jésè ṣé kò pàpà kú
ṣé òun fúnra pàpàkú wọn lọmọ ẹ̀jẹ̀ ọmọ ó wá bá ìyàwó aláàfáà sùn Ezekiel 16:44 ó ní gbogbo ẹnikẹ́ni tó bá pa òwe yìí òun yóò sọ ọ̀rọ̀ yìí pé gẹ́gẹ́ bí bàbá ṣe rí bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀ rí what is different there bàbá pààyàn ó gba ìyàwó ẹ̀ dẹ́nu ọmọ kẹ̀tí ọlọ́dún ìyàwó níyàwó lótẹ́ẹ̀lì ó sì bára mu ṣùgbọ́n ìpìlẹ̀ Ọlọ́run tí ó dájú dúró ṣinṣin ó ní èdìdí yìí wípé Olúwa mọ àwọn tí í ṣe tirẹ̀ àti pẹ̀lú kí olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa kí ó kúrò nínú àìṣòdodo ṣùgbọ́n nínú ilé ńlá kì í ṣe kìkì ohun èlò wúrà àti fàdákà nìkan níbẹ̀ ṣùgbọ́n ti igi àti ti amọ̀ pẹ̀lú àti òmíràn sí ọlá àti òmíràn sí àìlọ́lá bí ẹnikẹ́ni bá wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú ìwọ̀nyí òun ó jẹ ohun èlò sí ọlá tí a yà sọ́tọ̀ tí ó sì yẹ fún ìlóbalé tí a sì ti pèsè sílẹ̀ sí iṣẹ́ rere gbogbo máa sá fún ìfẹ́kùfẹ́ ìwé sì máa lépa òdodo ìgbàgbọ́ ìfẹ́ àlàáfíà pẹ̀lú àwọn tí ń ké pe Olúwa láti inú ọkàn funfun wá ṣùgbọ́n ìbéèrè wèrè àti aláìní ẹ̀kọ́ nínú ní kí o kọ̀ bí ó ti mọ̀ pé wọ́n máa ń dá ìjà sílẹ̀ ìránṣẹ́ Olúwa kò sì gbọ́dọ̀ jà bí kò ṣe kí ó jẹ́ ẹni pẹ̀lẹ́ sí ènìyàn gbogbo ẹni tí ó lè kọ́ni ní sùúrù ẹni tí ó máa kọ́ àwọn aṣòdì pẹ̀lú ìwà tútù bí bóyá Ọlọ́run lè fún wọn ní ìrònúpìwàdà sí ìmọ̀ òtítọ́. Not sure. So from what that young man, that is our brother, that Oshofa's son, what's his name again? What's his name? Benjamin. What Benjamin said, he said in that message, he said, be ìgbà máa forí kan ṣe gbé aṣọ ẹ̀rẹ́ fún Jésè nígbà yẹn sá what's the meaning of aṣọ ẹ̀rẹ́ and. mo ti sọ fún ẹ just now. aṣọ ẹ̀rẹ́ is it celestial. mo trace mo forí kan dé ìlú ẹ̀ mo trace àjọṣe dé ìlú ẹ̀ mo trace gbogbo wọn pátápátá níbi tí a má forí kan every day ni wọ́n máa ń da garawa epo sórí òṣìṣẹ́ tó ń bọ̀ fún wọn àwọn kan wà nídìí òrìṣà fún wọn Ọlọ́run mọ́ ṣe wà Nàìjíríà yìí tí wọ́n ń bọ́ fún wọn núnẹ́yàn o gbogbo wọn every one of them ó dàbí ọ̀rọ̀ ọmọ Abẹ́òkúta tó di sínú evangelist ó ti di sínú evangelist lọ́dọ̀ babaláwo kó tó wá gba tìṣẹ̀lẹ̀ kò sí ọmọ Abẹ́òkúta kò sí tí kò tí sínú orúkọ kò tí sínú awo kí bàbá kó tó mọ̀ pé òun bẹ̀rẹ̀ primary 2 wọ́n ti nínú ọ̀dẹ̀ ti sọ́nù pé Matthew 6:18 ó ní kò rántí pé ìránṣẹ́ kan ò lè sin ọ̀gá méjì. Then Revelation number 1 with Revelation again Revelation 8 Revelation 7 Revelation 3 then Revelation 11 verse Revelation 22 verse 11 ó ní 11:22 ó ní ẹni tó ṣòótọ́ ó ní kó máa ṣe ìṣó èmi ń bọ̀ kánkán èrè mi ń bẹ pẹ̀lú mi láti sọ fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ṣe rí máa gba tèmi wàá gba tiẹ̀ òun á gba tiẹ̀ ṣebí 22 years níyàwó mi ti kúrò mí yìí sìn tabara ọmọ ọjọ́ tó fẹ́ bímọ fún mi ó yẹ kó ti bí tó mẹ́rin kó ti kí àlọ́pẹ́ tó dé bó tiẹ̀ jẹ́ pẹ́pẹ́yẹ àti àmọ̀tẹ́kùn ló máa bí nǹkan tó fẹ́ bí tá a mọ̀ nǹkan tó dì mọ́ra tó ní kébè tí yóò dàtọ̀ sí nǹkan tó fi ṣe búrẹ́dì àánú ara òkè máa jẹ́ tí o bá wẹ̀ bẹ́tùrùmù ni pé ọjọ́ wo ni mo dàbí òkìtì arí bálabàlá nínú ìjẹkújẹ ẹni tí ò níṣẹ́ tó lòun sọ́ra àwọn afẹ́gẹ́lẹ̀ bí ẹni tó wà lẹ́yìn ẹ̀yìn Vespa ṣe é rí. I was trying to ask that this aṣọ ẹ̀rẹ́ that he mentioned, is it a uniform in celestial? It's true. Ẹ̀wọ̀n láìka ti máa tẹnu mọ́rọ̀ jù. Ìkà ló jẹ́ tí wọ́n ti ṣoògùn sí. Ó fẹ́ gba bẹ̀yẹn lọ́wọ́ Jésè ó dẹ̀ gbà á. Ṣé ni Jésè kéku Jésè ò ríran? Mo dẹ̀ lọ bá Jésè. My most expensive silver wristwatch. Jésè ni mo fún ẹ̀gbọ́n mi ní. Ilé kan láti wá. Pé sá fún Máforíkan. Máforíkan is desperate. I saw you in the casket being killed. Oh, wà nù casket Máforíkan gbé ó gbé sword. Ó láwọn kan tí ní bá àwọn ṣiṣẹ́ sí. Hallelujah. Hallelujah. And at the end of the day, Máforíkan náà nǹkan sí. Mo ló tún ní kí John yìí
ó tún ní kí John ọmọ ẹ̀ tó ń dòdòkúdò káàkiri ó ní kó lanú lẹ̀ nínú kórè ó ń tún tó kẹlẹ̀bẹ̀ sí lẹ́nu ó ti rírú yẹn rí. that is death. nígbà tí òkè ṣe oníborí ìwọ̀n síbi téèyàn fẹ́ fi jẹun pàápàá èèyàn ní personal brush èèyàn ní personal spoon èèyàn ní personal shoe èèyàn ní personal wife àwọn kan tó gbúdọ̀ wà personal nìwọ̀n yẹn tó bá ti rọ́ ní dọ̀tí tó lóun kò sóbìnrin tó wọn ò lè bá sùn onídọ̀tí ni gọ́tà tí wọn kì í fọ̀ náà ló wà lábẹ́ obìnrin ṣé wọ́n máa ń fọ̀. no sir. ṣe ṣẹpa wọn máa lọ fọ̀. wẹ́ẹ́ jẹ́ rí ní kí ló dé. àwọn chef this shepherd said àwọn fọ̀ ni wọ́n làwọn fọ̀ ni sir má fọ̀ ni sir. ẹ ṣe àwọn ò lè fọ̀ kankan. shepherd báwo ni wàásù Ecclesiastes 7 the last 4 verse to 8 kí ló sọ Ecclesiastes 7 the last 4 verse and Ecclesiastes 8 1 to 4. Then when you look at the book of Isaiah 57, the last 3 verses, then when you look at the book of Isaiah 57, verse 11, 12, 13, then Isaiah 6, verse 10. Ecclesiastes 7. Yes. Orúkọ rere dára ju òróró ìkunra àti ọjọ́ ikú ju ọjọ́ ìbí ènìyàn lọ. Ó dára láti lọ sí ilé ọ̀fọ̀jù àti lọ sí ilé àsè. The last 4 verses. 4 verses. Pẹ̀lúpẹ̀lú má ṣe fiyèsí gbogbo ọ̀rọ̀ tí à ń sọ kí wọ́n kí ó má bàa gbọ́ kí ìránṣẹ́ rẹ kí ó bú ọ nítorí pé mo ti lọ sókè jù sá mo sì rí ohun tí ó korò ju ikú lọ àní obìnrin tí àyà rẹ̀ ṣe ìdẹ̀kùn àti ọwọ́ rẹ̀ bí ọ̀bàrà ẹnikẹ́ni tí Ọlọ́run dùn sí yóò bọ́ lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ni á ti ọwọ́ rẹ̀ mú. Hallelujah. Ẹlẹ́ṣẹ̀ ló máa bá ìyàwó méjì lọ́dọ̀ ẹ̀ a máa ṣe kúlù kéke láàrin wọn òun náà igbá àyà máa gbóná tì bí radiator mọ́tò tó ń ṣiṣẹ́ ẹ̀lẹ̀ tó bá ti gbọ́ pé mọ́tò ó náà lẹ̀ láti carburetor ló ti bẹ̀rẹ̀. on the hold up sir. hold up kàtí wọn ti gbé kúrò ńlé. okay sir. tó bá da lẹ́wà dàgbàdà bolẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ lọ ṣe operation tó fẹ́ lọ ṣe surgery ṣe gbogbo ẹ̀ àmà bútáwútáwú bó ṣe fún páì 180 120 340 torí irọ́ tó fẹ́ pa fún ìyáálé ó yàtọ̀ sílẹ̀ tó fẹ́ pa ó ní ìránṣẹ́ kan ò lè sin ọ̀gá méjì kí la wá débẹ̀ gbogbo àwọn tó fẹ́ lead wá ń sìn girlfriend sùn lọ ìyàwó ilé sùn lọ pé lágbájá wá ayé ọjọ́ yẹn nìbàdàn àti makasha náà máa fi sí orí oúnjẹ àlè wọ́n ti mú aṣọ yẹn wọ́n dà á lé jẹ́jẹ́ imú ẹran àtàgbọ̀n sálẹ̀ bí Ìbàdàn ṣe lówó tó wọn lè ṣàjàjà àsámẹ́gun ṣé ẹ̀rí kan tẹ̀mí ń sọ.